kíní ẹ̀ ṣe lẹ́ẹ̀kan àti ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀ bóyá ṣe ni wọ́n flag wa jábọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kíní apàdà wọlé wọ́n tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé tó bá ń gbìyànjú nígbà àgbálálẹ̀ yìí a máa ṣe program tálẹ̀ yìí tá a bá dẹ̀ tún ṣe lè àtún máa ṣe míì àfi tó bá fi ọwọ́ síbi tí ẹ kọ́wọ́ gbé àfi tó bá fi ọwọ́ ọmọ ọba ṣọ́ làwa náà máa dẹ̀yìn lẹ́yìn wọn. Kí n má gbà yín lákòókò ẹ jẹ́ ká tẹ̀síwájú nu ètò tá à ń bá lọ lẹ́ẹ̀kan èyí tẹ́ bá ti ń wọlé padà ẹ jọ̀ọ́ ẹ bá mi máa tẹ like button yẹn ẹ bá mi share ètò yẹn ẹ bá mi pín ètò yẹn ẹ ṣé ẹ káàbọ̀ padà sórí ètò ẹ bá mi padà sórí ètò ẹ bá mi padà sórí ètò aha so àwọn èèyàn máa lóore fẹ́ àti wọlé padà ń sìn. Mo sọ fún yín pé man grand mufti yìí tó pera ẹ̀ ní Mufti Iwo yìí ọ̀tá Yorùbá ọ̀tá ilẹ̀ Yorùbá ọ̀tá ìran Yorùbá ni. Èmi ò mọ béèyàn ṣe máa ń bínú ìran ẹ̀ tó o bá sọ pé ọmọ Yorùbá ni ẹ́ lóòótọ́ ó ṣe jẹ́ pé gbogbo ìwàásù títí ẹ gbogbo jánàbí tó máa ń ṣe gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ ọ̀rọ̀ tó máa ń tako ìran Yorùbá ni. Ṣé yẹn gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá nítòótọ́ kó máa tako ìran ẹ̀ bí eléyìí? Kó jẹ́ pé ọ̀nà tó máa gbàdá máa fi dojú ìran ẹ̀ bolẹ̀ tó máa fi máa tẹ́ńbẹ́lú ìran ẹ̀ ọ̀nà yẹn ṣáà ni ìwọ máa ń wá ń tiẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú prógrámù yìí. Mo sọ pé mi ò fẹ́ pẹ́ lẹ́ẹ̀kan ṣùgbọ́n bọ́n ṣe ń fà wá sẹ́yìn yìí kò sígbà tí a ò ní gbára wa lákòókò díẹ̀ ṣùgbọ́n mi ò ní fẹ́ pẹ́ púpọ̀ náà regardless mi ò ní pẹ́ púpọ̀ ẹ jẹ́ ká sáré gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ ká gbọ́ ń bẹ̀ ká wá yànnàná ọ̀rọ̀ náà. Kí Islam kó tó dé ní pípé ní north àti lẹ́ẹ̀bù rẹ̀ gẹ́ tó dé sílẹ̀ Yorùbá pípé ni wípé bí wọ́n ṣe fún foundation tí wọ́n gbé pílà rẹ̀ kalẹ̀. Wọ́n ṣe gbé pílà Islam kalẹ̀ wọ́n ní wọn rúfẹ́ lẹ̀ Yorùbá. Torí rúfin rẹ̀ lànàbí pé ní jihad ìtumọ̀ jihad ni pé jihad ló máa mú politics wá ẹ bá ti lè jà tọ́lọ́mọ ogun òun ló máa draw politics tààrà lówó sí kíni tí wọ́n máa tẹ̀lé àbí bẹ̀ jihad wọn mú wọlé Yorùbá. Ní ìmọ̀ bóyá ọ̀rọ̀ tí màá yín sọ mi wáyé yín ṣé ẹ̀kọ́ pé ta bá ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń gbà mí wípé ẹ̀sìn Islam yìí ń gbà tán bẹ̀rẹ̀ kò jọ bí agídí bí ìjà bí ogun náà fi bẹ̀rẹ̀ ogun tipátìkúkù wọ́n fagídí gba ẹ̀sìn Islam gbà yẹn ni. Àwọn tó bá dẹ̀ sọ pé irọ́ ni mò ń pa kán wá já mi nírọ́ torí tẹ́ bá ti lẹ́ẹ̀ ní sinmi àwa náà kò ṣe pé àmèsì tó tọ́ fún yín àwọn èèyàn kàn sọ pé ẹ jẹ́ kó gun mí ẹ jẹ́ ká gógún sinmi la fi ń dẹ́lẹ̀ fún yín díẹ̀díẹ̀. Mo dẹ̀ rí pé àwọn èèyàn fi ń da yín lóhùn lọ́pọ̀lọpọ̀ ń sìn because torí pé àwọn èèyàn keep silent torí pé àwọn èèyàn wọ́n fojú fò yín tẹ́lẹ̀ lẹ́fí ń wò pé lẹ́nu ọ̀rọ̀. Mo sọ fún àwọn èèyàn wípé ẹ̀sìn Islam ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó ń ṣe Islam lénìí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣé wàá gbà àbí ká pa ẹ́ náà fi mú ẹ̀sìn yẹn wọlé Yorùbá. Ẹ̀sìn agídí ẹ̀sìn òun náà fi ń pè lẹ́sìn ìmọ̀le wípé nígbà yẹn o tó bá ti wá wọ́n fẹ́ mo ti wo fíìmù kan tó jọmọ́ bẹ́ẹ̀ náà tó bá ti wá eléyìí tí mo tẹ̀ tún sọ yìí ìdàkejì tún ni kò tún ṣe àwọn mùsùlùmí àwọn kejì tún lélẹ́yìí àwọn ti kìrìsìtẹ́nì ni mo ń sọ yìí bó ṣe bẹ̀rẹ̀ àwọn ẹ̀sìn yẹn tó bá ti sọ pé ò gba ẹ̀sìn báyìí ò gba ẹ̀sìn eléyìí wọ́n á pa ẹ́ ni tó bá sọ pé ò fẹ́ ṣẹ̀sìn yẹn wọ́n máa pa ẹ́ ni nígbà tó máa ń gbé ọ̀bẹ sáwọn kan lọ́rùn pé ó ṣó máa ṣẹ̀sìn yàbò ní ṣe tó rẹ̀ ní tọ́lẹ̀ ń dún àwọn kan lójú ẹ tọ́ ní ṣó máa gba kíní ìyàbò gbà tó bá lóò gbà torí pé ẹni tí ò gbà wọ́n rẹ lọ́rùn ni ìwọ náà ní choice wà á tẹ́wọ́ gbà kódà wà á múra ni òun náà fi mú ẹ̀sìn tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ṣe pé òun ni Mufti Iwo fúnra ẹ̀ sọ yìí ẹ jẹ́ dábẹ́ padà díẹ̀. Òun ló máa draw politics tààrà lówó sí kíni tí wọ́n máa tẹ̀lé àpè ní jihad ìtumọ̀ jihad ni pé jihad ló máa mú politics wá ẹ bá ti lè jà tọ́lọ́mọ ogun òun ló máa draw politics tààrà lówó sí kíni tí wọ́n máa tẹ̀lé àpè. Ṣé ti ń gbọ́ ẹni bá ti lè jà tó bá ti lọ́mọ ogun
òun ló máa draw politics táwọn aráàlú ó máa tẹ̀lé wá á wá jẹ́ under by fire by force tó o bá ti lóò gbà wọn kógun wá bá ẹni. Mufti wo ọ̀rọ̀ tó ń sọ sìn ó rò pé òun fẹ́ fi tàbùkù ilẹ̀ Yorùbá òun fẹ́ fi tàbùkù àwọn baba ńlá wa ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ó fi ń tú àṣírí ẹ̀sìn wọn ni èmi á tú gbogbo ẹ̀ fún yín lálẹ́ yìí. Jihadi wọn ò mú wọlé Yorùbá. ok. wọ́n kàn pé wá sí pé ká máa kírun ká fẹ́ bọ́ọ̀lẹ̀ ká máa sin lọ́hùn wọn wá gbé ààfin Islam kalẹ̀ ààfin ẹlẹ́bọ tí ń bẹ ńlẹ̀ tí wọ́n máa ń ṣètùtù yan ọba làwọn àáfàá kórí bọ̀. ṣé ń gbọ́rọ̀. bẹ̀tílẹ̀ Haúsá òun dé pé. problem tí màá yìí ní ni wípé Mufti Iwo ò mọ̀ yàtọ̀ láàrin ẹ̀sìn àti àṣà. ẹ̀sìn àti àṣà nǹkan tó yàtọ̀ síra wọn ni wọ́n lóòótọ́ látara àṣà làwọn èèyàn ti mú ẹ̀sìn jáde nǹkan tí òye Mufti Iwo nìyẹn. ẹ̀sìn tá à ń sìn lénìí gbogbo ìlú láyé ló ní ẹ̀sìn tiwọn why tó fi jẹ́ pé a ní more than 4,000 religion. kí ni ìdí tá a rò pé ó fà ká fi ní more than 4,000 religion because gbogbo ẹ̀yà gbogbo àwọn orílẹ̀-èdè tó wà láyé gbogbo wọn ló lẹ́sìn tiwọn tó ní kálukú tọ́nu jáde látara culture wọn. wọ́n mú jáde látara culture wọn because látara ìwà culture wọn tradition wọn náà ti mú pé òkè jẹ́ ká máa ṣe lè ẹ jẹ́ ká máa ṣe lè wọ́n wá sọ kí ní ẹ̀ díẹ̀ náà wọ́n á sọ di ojúṣe ló wá padà di nǹkan tó ń ṣe lemọ́lemọ́ ló wá di ẹ̀sìn. ṣùgbọ́n ẹ̀yin ẹ máa mix tradition ẹ máa mix culture mọ́ religion which is giving us problem. ilẹ̀ Yorùbá ti ní àlàáfíà kan tó mú àwọn ẹ̀sìn tá à ń sọ yìí dé kò ń ṣe pé àwọn ẹ̀sìn Muslim àbá ẹ̀sìn Kristẹni yìí ló ṣìṣe wá preach fún wa nílẹ̀ Yorùbá irọ́ gbogbo ilé ìtẹ́ máa ń wò Nollywood tó máa sọ pé kí òyìnbó tó dé àwọn kan wọ́n fi àrẹ̀mọ ṣe ètùtù wọ́n fi àlejò ṣe ètùtù irọ́ ló wà ń bẹ̀ irọ́ pátápátá ló wà ń bẹ̀ many of those Nollywood movies àròkọ lásán ló wà nù wọn tó bá sọ pé mo parọ́ ẹni tó bá sọ pé mo parọ́ kó wá já mi many of the Nollywood movies tá a gbọ́njú mọ̀ tá a gbọ́njú bá tá a dàgbà wò ní kékeré many of those movies àròkọ lásán ló pọ̀ jù nínú wọn. In fact 85% àwọn movie tá à ń wò nílé lónìí tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa ní mindset burúkú sí culture Yorùbá sí tradition Yorùbá many of those movies àròkọ lásán ni imagination out of imagination of it called many of those movies. Imagination lásán ló pọ̀ jù ń bẹ̀ now wọ́n wá fi bastardize culture àti tradition ilẹ̀ Yorùbá torí tí o bá ṣe bẹ́ẹ̀ ni àwọn eléyìí ṣé òyìnbó ló ṣe wá kọ́ àwọn baba ńlá wa bó ṣe ń sin Ọlọ́run ni ṣé kí ẹ̀sìn Islam tó dé ṣé àwọn baba wa ò ti máa sin Ọlọ́run ni ṣé wọn ò ti mọ Ọlọ́run ni ọdún wo ni Islam délẹ̀ Yorùbá ọdún wo ni Islam délẹ̀ Yorùbá ọdún wo ni ẹ̀sìn Kristẹni délẹ̀ Yorùbá tá a bá sọ pé gbogbo àwọn bàbá tó wà lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí wọn ò tí máa sin Ọlọ́run tẹ́lẹ̀ rí ẹ jẹ́ máa gbọ́ ohun tí wọ́n ń sọ lọ a máa yọ ayíra wa ní ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. bẹ̀tílẹ̀ Haúsá òun dé pé wọ́n pè wọ́n wá kí o ẹ wá sí Islam lẹ́nu wọn bá a mọ̀ wọ́n lè fi jihad kó pé rárá àlè ìgbàkẹ́lò ní ọ̀darí wa tọ́lá ń ṣẹ̀sìn ẹ̀sìn wọn ò sì lè bá. jihad yẹn ni pé wọ́n máa èyí tó sọ fún wọn gbà yẹn wọ́n máa jagun pé irọ́ o nígbà o ẹni tí ò bá ti ń ṣe ní báyìí kò lè jó lórí wa ogun náà máa ń fi gbogbo ẹ̀ ṣe ogun náà máa ń fi gbogbo ẹ̀ jà tọ́wọ́n bá tọ́wọ́ pé wọ́n mú Islam wá lọ́nà ogun ni àwọn èèyàn ò ní máa ṣe Islam ilẹ̀ Yorùbá lẹ́nìí ẹgbàá mo ṣe sọ fún yín tó bá jẹ́ pé kò ń ṣe pé wọ́n ti ogun bọ Islam pé wọ́n mú ogun wọnú Islam pé wọ́n mú ní ọ̀nà tó le ọwọ́ tó le ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní oníṣẹ̀sìn yẹn débi tá a bá lé lónìí ṣùgbọ́n nígbà láyé ìgbà yẹn tó bá ti kógun wá bá yín nílùú àwọn ẹlẹ́sìn táwọn tó bá ti kógun wá báyìí ìwọ tó bá ti lè gbà tó bá tó bó ṣe ẹ̀sìn yẹn wọ́n máa pa ẹ́ dànù ní àti wá àti nígbà tó bá ti ń pa ọkọ ẹ lójú ẹ ìwọ ìyàwó kíákíá ló bá sọ pé wọ́n á ṣẹ̀sìn náà àbí bó jẹ́ ọmọ ẹ náà mọ̀ bẹ̀ sí lọ́rùn lójú ẹ
ó ní church wàá gbà tipátipá ni. tí yín mu ẹlẹ́bọ ò lè fi tiẹ̀ darí wa ààfin ẹlẹ́bọ ò lè darí wa ọba ẹlẹ́bọ ò lè darí wa. ṣé ń gbọ́ ọba táwa náà bá yàn láàrin ara wa. Mufti Iwo ẹ máa padà lọ sí ìlú Saudi Arabia gbẹ̀yìn ni ẹ máa padà lọ sí Saudi yẹn ẹ máa padà síbẹ̀ gbẹ̀yìn ni torí bẹ́ẹ̀ náà ti máa ń yan emir amir àwọ̀ whatever tẹ́ ń sọ kò sí nǹkan tó ń jẹ́ emir nílẹ̀ Yorùbá tí ó bá ṣe pé ẹ̀sìn ni kí la fẹ́ máa ní emir fúnlẹ̀ Yorùbá kí ni àmì àfẹ́ máa dé wálé lẹ̀ Yorùbá kí ni Mufti ìbálò kí la fẹ́ ní Mufti ṣe lẹ̀ Yorùbá ṣé ó jẹ́ lára àwọn oyè tá à nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn tó kàn listing sírú àwọn Yorùbá yìí àwọn làánú wọn ṣe mí jù because irú wọ́n máa gbin poison sí wọn lọ́kàn díẹ̀díẹ̀ ni wọ́n máa gbin oró sí wọn lọ́kàn díẹ̀díẹ̀ ni against ọmọ Yorùbá ẹgbẹ́ wọn òní méjì sọ ok tó bá yá ń sìn irú máa yìí pẹ̀lú ọgbọ̀rọ̀ tó ń sọ yìí tó bá yá ń sìn ó ní wọn fẹ́ kí anybody tí ó bá ti ń ṣe ẹlẹ́sìn mùsùlùmí ara problem tó wà níwájú tí mo ń sọ lélẹ́yìí o táwọn ọmọ àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn baálẹ̀ Yorùbá tí wọ́n ṣàkíyèsí lélẹ́yìí o ádẹ́wùmí kí fídíò kó dọ́dọ̀ gbogbo wọn irú máa tó ń sọ̀rọ̀ yìí gbogbo ẹni tó bá ti padà ṣe ẹ̀sìn Islam tó bá yá ẹ nílé ìjọba ní mọ́lẹ̀ Yorùbá o ẹgbà mú yín sọ fún yín tẹ́ ẹ̀ bá yètè wá nǹkan ṣe sírú ọ̀rọ̀ àwọn Yorùbá yìí gbogbo ọba tí ẹni tí ìdílé tí ọba bá kàn tó o bá ti ṣe ẹ̀sìn Islam tó bá yá wá sọ pé Islam is one of the criteria for you to become a king in Yoruba land pẹ̀lú nǹkan tí máa yín preach tó dẹ̀ ti ń gbé sáwọn èèyàn lọ́kàn ẹ bá mi máa like program tó bá ti ń wọlé pẹ̀lú nǹkan tí máa yín preach yìí tó bá yá wọ́n máa sọ fún yín pé if you are not a Muslim o lè di ọba nílẹ̀ Yorùbá Islam á jẹ́ one of the criteria fún anybody láti jẹ ọba nílẹ̀ Yorùbá this is what they are planning to do let's continue to hear him. sọ́dọ̀ bá bẹ́ẹ̀ ọba àtàwọn tí wọ́n yàn ní ẹ máa lu táàmù àmírù fún tí ara wọn change sí emir. ok. ó yẹ káwa Yorùbá náà ní àmírù ti Islam. ṣé ń gbọ́. bá bàbá wa ọ̀bẹ síbi bẹ́ẹ̀. torí kò sí bàbá kankan lẹ̀ Yorùbá tó bá débi àyà jihadi wáàsì ní òtù. ìyẹn náà bá sọ pé wà jihadi ìlú ẹ̀ sí jihadi yẹn bá fẹ́ sí jihadi yọ lọ́mọ ogun. sòtọ́ àti lọ́mọ ogun ẹ̀ lé darí ẹ̀ nítorí wọ́n fẹ́ sí nìkan ní ọmọ sí kíni. bẹ̀tà bàbá wa kéwọ́n máa ń kéwọ́n sì lọ́mọ sọ́láṣí wọ́n yé sí jihad. ọlá kan tó lọ ń kàn fún Ìwó ọlá kan tó lọ ń fún Ìwó. ṣé ń gbọ́. ẹ pé ọba gangan tó lè kọ́ ọmọ ogun sábẹ́ ọba tó lọ́mọ ogun lábẹ́ tó lẹ́wọ̀n tí máa ń pàṣẹ sí orí aráàlú ọba yẹn gbẹ̀sìn. ọwọ́ ayé àfa àpè máa dájọ́ sẹ̀ríà lábẹ́ rí sẹ̀ríà ń wò nìkan. ìgbà tí Álímì ń bọ̀ ó dọ̀yọ̀ ọ̀hún láyé. ẹ máa gbọ́rọ̀ o. ẹ máa gbọ́ o. ìtàn lásìkò Álímì yẹn gbogbo Kùránì tàfsírù rẹ̀ ti ń bẹ́lẹ̀ Yorùbá wọ́n rí ìtòpé bí abala tí kàn rí gbà tí wọ́n kọ́ ni. ẹ máa wojú ẹ̀. Álímì tí òun tí wọ́n pè ní Álímì òun ní pé òun ní Kùránì òdìdí láti yóò ti bẹ̀rẹ̀ débi tó parí sí. so orí Islam tó ń gbé bọ̀ Ọ̀yọ́ Ọ̀gbá Ògbómọ̀ṣọ́ ní Ìbàdàn ló Ìlọrin kò síjọba kankan kò sọba kankan nílọrin tó lọ sí ó ń kálukú ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni lòun á fi bẹ̀rẹ̀ pẹ̀lú wáàsí nǹkan ọmọ tí ó ń kó ìyẹn jọ. àmọ́ tó ṣe ń ṣe ló ń ṣe bí ànábì náà ànábì lọ́mọ àjọ ọlọ́mọ akéwú ó sì lọ́mọ ogun. ẹ máa gbọ́ ṣe ti gbọ́ wọ́n ní ànábì náà lọ́mọ ilé kéwú sì lọ́mọ ogun tí bá wá sọ fáwọn èèyàn wípé ogun náà fi mú Islam wọ ilẹ̀ Yorùbá wọn á ní irọ́ là ń pa bí ogun bí ìjà bí wàhálà bí agídí bí ìpáǹle bí ìmọ̀le náà fi mú Islam wọlé Yorùbá òun náà ló dẹ̀ sì wà lára wọn dè ní. now báwọn ará bí ṣe ní tiwọn lára bẹ́ẹ̀ náà àwọn kejì náà ṣe ní tiwọn lára oníkálukú ń follow mentor wọn ni because one of the things tó fi balẹ̀ Yorùbá jẹ́ débi tó wà lẹ́ni òní ẹ̀sìn one of the greatest problem tí ilẹ̀ Yorùbá nílé ní tó sọlẹ̀ Yorùbá dà nǹkan tó dà lé ní ẹ̀sìn ní number one bẹ́ẹ̀ gbogbo àwọn pásítọ̀ tẹ̀rí tọ́nà wọn ṣiṣẹ́ yẹn tó ń ṣe miracle tó ń perform wonder lẹ́ni yẹn àwọn náà fẹ́ ṣe bí Jésù ṣe ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn náà fẹ́ ṣe bí Jésù ṣe ṣe
lẹ́fí máa rẹ́ nìkan tó máa mo ṣe wo fídíò kan ní àìpẹ́ yìí pásítọ̀ yẹn ó lóun preach lọ́wọ́ ó ní ejò jábọ́ wọ́n ṣòbédù yẹn ṣe jábọ́ láàrin sermon ejò tá à ń sọ yìí ó ti kú ó dàbí ẹmọ kíyàn rí ejò kó ti fọ́ ejò yẹn nígi láàrin méjì kó ti fọ́ ejò yẹn nígi lórí kó ti kú kò wọ́n máa sọ pé ejò tó jábọ̀ yìí o wọ́n rán sóhun ni ṣùgbọ́n ẹ̀yin náà rí pé bó ṣe jábọ̀ yẹn ẹ rí pé kò pa òun lára so ó túmọ̀ sí pé agbára tó wà lára òun jẹ́ kí ejò yẹn lè pa òun lára lejò yẹn fi jábọ́ obviously kẹ̀rẹ́ ejò táwọn wíyẹ ó ti kú already wọ́n ti pa fúnra wọn náà gbé sórí àjà wọ́n mọ̀ jùlẹ̀ láàrin sáfíìsì ni láàrin worship ni gbogbo àwọn iṣẹ́ ìyanu tí wọ́n fẹ́ máa believe tó fẹ́ máa ta àwọn aráàlú àwọn aráàjọ wọn nìyẹn because anybody when you have people as your mentor you always want to follow their footsteps. mi ò wá tako ẹ̀sìn o ṣùgbọ́n ohun tí wọ́n ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá ohun táwọn arábí ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá wọ́n bastardize ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ lélẹ́yìí wọ́n dẹ̀ ní kí náà fi ń pè wọ́n ní oníkíní kan ní òní jẹ́ kí tiẹ̀ bàjẹ́ oníkálùkù ló máa protect heritage ara ẹ̀ tí ò ní jẹ́ kó bàjẹ́ nígbà tẹ́yìn bá ń torí pé ẹ fẹ́ protect religion àwọn kan àbí heritage àwọn kan tradition àwọn kan ló sọ di ẹ̀sìn tá a gbé tó gbé wá sílẹ̀ ilẹ̀ tiwa tá a wá cherish tradition tí wọ́n ju titi wa lọ tó wá da problem fún wa lágbàdá lónìí ẹ jẹ́ máa gbọ́ ohun tí màá yín sọ síwájú sí. Álímì lọ́mọ ogun. Álímì kú ọba àkọ́kọ́ tí wọ́n yàn ń lọrin Abdulsalam. ọmọ Álímì ni. ọmọ tá Álímì bí fúnra rẹ̀ náà fà bí fúnra ẹ̀. sòyẹ́ ló wá pẹ́bọ rẹ́ ló wá sọ̀rọ̀ lọrin dùdú ẹ̀sìn. ló wá pẹ́bọ rẹ́. ní Islam lọrin fi lè gbé pẹ́ẹ́lí ju Ìwó lọ. ní Ìwó náà sì fi lè gbé pẹ́ẹ́lí ju ilẹ̀ Yorùbá yòókù lọ. ọmọ àlè á máa ba ìran bàbá ẹ̀ jẹ́ àròpò òun ṣe lòmíì ẹ ń bastardize ìran yín ẹ ń ba ti ìran yín jẹ́ tẹ́yìn bá jẹ́ Yorùbá gidi tẹ́ jẹ́ Yorùbá lóòótọ́ ẹ ní máa tako ìran yín torí ẹ̀yà ẹlẹ́yà. You are telling us that you are supposed to have amir or emir ní ilẹ̀ Yorùbá. Ṣé emir yẹn ṣé title nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí àbí ṣé title nílẹ̀ Yorùbá ni ṣé title ní emir jẹ́ ilẹ̀ Yorùbá. ilẹ̀ Yorùbá yòókù lọ àáfàá oníjìhádì lọ dá ọba lẹ̀ àmọ́ àpọ̀lẹ́ kọ́ lọ́wọ́ sí fún àgbẹ̀ odidi ọba dandan lọ́wọ́ ẹgbà ìsìláàmù tí ò sírù ìlú ẹ̀ odidi ọba gba ìsìláàmù ó ké ó nídìí ó tún lọ nídìí oníwọ̀ ẹ̀kẹ́hùn lẹ́yìn wọn odidi ọba níwò ìyẹn wá jẹ́ kí tẹ bá dẹ̀ rí gbogbo tẹ bá ti rí ti Islam tẹ bá ti ní rúfin ni pé ó ní orí. ó ní jihad. Islam máa ń rọwọ́ mú jù bẹ́ẹ̀ kò sí ìlú kan tó ní pàṣẹ́ntéèjì mùsùlùmí irú tí wò ní lẹ́lẹ̀ káàró jẹ́. irọ́ ló pa Mufti irọ́ ló pa bẹ́ẹ̀ ni Mufti ṣe sọ pé ó ní kò sí ìlú tó wà peaceful bí ìlú Saudi Arabia ní gbogbo ayé. Grand Mufti ó parọ́ ju nǹkan míì lọ ó ní kò sí ìlú tó wà peaceful bí ẹ jẹ́ kí n lọ play video ẹ̀ fún yín ó ní kò sí ìlú kan tó wà láyé tó wà peaceful bí ìlú Saudi Arabia ọ̀rọ̀ àhesọkọ́ ẹ̀hún lélẹ́yìí ẹ máa gbọ́ another video lélẹ́yìí o. Islam rẹwà púpọ̀. bẹ́ẹ̀ ni. wọ́n lọ sọ Saudi Arabia di number 1 ní gbogbo àgbàlá yìí tó ní fọkànbalẹ̀ jù. Wow. Iṣẹ́ ẹ̀ gbọ́. Àwọn Islamic country náà lẹ́tọ̀ọ́. Wo ìwọ Mùsùlùmí àbí ẹ̀yẹ ọmọ yìí Mufti tẹ́ bá ń gbọ́ bí ẹ bá wo fídíò yìí ẹ bá mi jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ Mufti. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá mọ̀ pé Mufti ń parọ́ tẹ́lẹ̀ eléyìí tó sọ yìí irọ́ funfun báláwo ni. Kí Mufti Ìwó máa sọ pé ilẹ̀ Saudi Arabia òun ni number 1 lágbàáyé tó ní fọkànbalẹ̀ jù tó wà peaceful jù
Mufti ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run bá tẹ̀ ń sìn kí ẹ máa parọ́ bàtàbàtà báyìí mo wá lọ ṣe research mo wá lọ wo àwọn country tó wà peaceful jù láyé tí wọ́n ní crime rate tó reduce jù wàláì bí àṣà yín Saudi Arabia ò sí number 10 bẹ́ẹ̀ Mufti dẹ̀ ní orí number 1 the most peaceful country in the world ó ní Saudi Arabia ní irọ́ lélẹ́yìí náà tẹ́ bá máa parọ́ ẹ parọ́ tó máa táwọn èèyàn ní rí já ayé Danfodio kọlà wà yín sìn yìí ayé tó máa sọ̀rọ̀ táwọn èèyàn máa lọ verify nǹkan tó bá ń sọ ni ayé táwọn èèyàn máa lọ sórí internet tó máa lọ Google tó máa lọ verify ọ̀rọ̀ tó bá ń sọ ni ayé táwọn ń sìn so if you want to lie àwọn tí ò lórí ọ̀fẹ́ sí internet àbáwọn tójú wọn dúdú tójú wọn dí tẹ̀ ń bá sọ nìkan náà lè máa parọ́ yẹn fún ohun tó wá dùn mí jù bẹ́ẹ̀ náà nìyẹn torí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jókòó sọ́dọ̀ Mufti bẹ́ẹ̀ yẹn sìn bọ́bá ṣe ń gbọ́ náà á kàn máa jókòó sínú ọpọlọ wọn ni wọ́n máa gbà bẹ́ẹ̀ náà ni because many of them don't even think of fact checking him báwo ló ṣe máa sọ pé nínú gbogbo ìlú tó wà láyé Saudi Arabia ìlú tó ní fọkànbalẹ̀ jù tí crime bẹ̀ tó dínkù jù kò dẹ̀ sí nǹkan méjì tí Mufti ṣe ń sọ nǹkan tó ń sọ yìí láti fi tẹ́ḿbẹ́lú láti fi downgrade ilẹ̀ Yorùbá ni láti fi fẹnu bà ilẹ̀ Yorùbá jẹ́ náà ni a lè pé àwọn lè ní Yorùbá a lè pa àwọn lè ní Yorùbá. ní gbogbo south east south west ní crime rẹ̀ kiri jù. ok torí pé Islam wà bẹ́ẹ̀ ni o. south east o ṣùgbọ́n gbogbo south west Ọ̀ṣun state ní crime rẹ̀ kiri jù. wow. ní gbogbo Ọ̀ṣun Ìwó land Ìwó local government inú Ìwó. ta ló ń fún Mufti Ìwó ní àwọn statistics yìí wá pa ta ló ń fún màá ní gbogbo statistics tó ń proof yìí ta ló ń fún wọn ní proof yìí ta ló ń fún wọn ní statistics pé ní gbogbo ilẹ̀ Yorùbá kinní kan ló ṣe kinní jù ní gbogbo kinní kan ṣé ẹ̀yin ní database ní Nàìjíríà ni tẹ́fí mọ̀ pé Ìwó ló wà peaceful jù kinní kan ló ní crime rate ibì kan ní crime rate reduce jù ànímà ó parọ́ ju. ọ̀pọ̀ jù gbogbo ibi tí èèyàn pọ̀ sí gbogbo local government Òwò ni ní gbogbo Òwò yìí náà wàá rí ìyàwó ìjẹ́ lọ́wọ́ sí kí ọjọ́. aláàgbà tó bá ti parọ́ òun náà ti. ẹ máa ń wá ilẹ̀kẹ́ síbí yìí àtòrí ìṣẹ́ tó máa ń gbádùn security mo ṣe ra wà ní gan ọ̀gá mi sì ń balẹ̀ bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n àgọ́ kadà lágbè Òṣogbo òṣèlú ọtí ń gbé òṣèlú eégún òṣèlú aṣẹ́wó òṣèlú títa lúdò òṣèlú gbígbé wọ bí ìyẹn ní Ìwó náà. obìnrin àti tó bá ń kọjá lọ ànídàdúró tó ní Nàìjíríà láwa ọ̀gbẹ́ obìnrin kan wà lẹ́rìí ojú òtí yọ pàṣọdà ìmúra o nígbà tó rọ́ṣẹ̀ kan ojú òtí àìfọ́ọ̀sì yẹn àwọn agbọ́n bíi àwọn ìṣẹ̀lẹ̀ kan tọ̀kan ní máa parọ́ mọ́ agbọ́n lọ́yà níyà wọn bẹ̀rẹ̀ àríwá tó pọ̀ lọ́rọ̀ rẹ̀ ọmọwé ọmọ kíw. Mufti ẹnu òpùrọ̀ kì í ṣẹ̀jẹ̀. gbogbo nǹkan ló yé wa Nàìjíríà gidi pure Nàìjíríà àti ṣe fọ́rẹ́nà pure Nàìjíríà. fọ́rẹ́nà ní. ìsìlámù tí wọ kẹfìrí gọ́ọ̀sì tó fi sọ̀tọ̀ sọ̀npa ẹ̀ ó yí àwọn alájọ ọmọ pé lẹ́gọ̀ọ́ rẹ̀ ṣètò àti ìbínú tó fi lẹ̀. fọ́rẹ́nà ní gbogbo yín. ìsìlámù àwa ní mẹ́sẹ̀gì fún mùsùlùmí nípa rẹ̀ ó ní wípé ó yẹ kí a bú ìdí ẹ̀ ká bú ìdí Islam tilẹ̀ Yorùbá lọ́wọ́ bá nàbí ṣe gbé kalẹ̀ lásìkò tí ó ṣe jẹ́ pé àwọn ànábì Ọlọ́run ọ̀nà mẹ́ta wọ́n pín sí àwọn àfáà wa náà ọ̀nà mẹ́ta làwọn náà pín sí àwọn ànábì Ọlọ́run mẹ́ta ló wà àwọn kan bẹ́ẹ̀ náà àwọn ànábì Ọlọ́run Ọlọ́run ọba ọ̀ràn wọn ń sẹ́ sẹ́yìn bó bá mi ọ̀ràn wọn ń sẹ́ wọ́n sì jíṣẹ́ wọ́n sì lérò lẹ́yìn oyè àmọ́ wọn ò lè darí ìlú ní ànábì Mùsá ó jíṣẹ́ iṣẹ́ tó wá jẹ́ ní liberation Jésù nìyẹn o àti guidance Jésù nìyẹn o
ànábì Musa ó sọ sí èdè méjèèjì ọkọ̀ liberate because ẹ̀ lè guide àwọn èèyàn ẹ̀ lè ní wọ́n máa kírun kí wọ́n máa lákìdá kí wọ́n máa lágbọ̀ọ́yé tí wọ́n bá wà colonized àbí enslaved. The first assignment for Islamic struggle, Islamic mission, when they pray liberate one firstly. So Musa kọ́kọ́ liberate wọn kọ́ lọ abẹ́ fìyàwó náà. Lóbi sọ fún wọn kó yọ̀ǹda fún kó wọn lọ bò mí tó ti lọ máa ṣe náà. Lẹ́yìn náà lọ́wọ́ kọ́ wọn nípa bó ṣe máa ṣe náà. Ó kọ́ wọn lákìdá tawhid. Ó kọ́ wọn láwọn òfin tọ́kọ́ wọn. Ṣé Jésù ló kọ́ wọn láwọn òfin àbí Mósè? Ṣé Mósè kọ́ ló lọ kó àwọn ọmọ Ísírẹ́lì kó lábẹ́ Fáráò náà lábẹ́ Fáráò? Tẹ́ ẹ̀ bá ti mọ story, tẹ́ ẹ̀ bá mọ ìtàn ẹ̀ mọ̀ wá sọ tán. Ṣé Jésù ló lọ kó àwọn ọmọ Ísírẹ́lì kó lábẹ́ Fáráò àbí Mósè? Mufti. Ní pẹ̀lú òfin mẹ́wàá kiri o, ànábì Musa olùkọ́ ọ̀rá. Ṣé ti rí pé Mósè ni? Kótó ìdìbò òfin ọmọ ìjọfin ọkọ̀ lọ liberate wọn náà pé náà bá wà liberated ní ṣe guide sójú ọ̀nà Ọlọ́run. Ó yẹ so méjèèjì ní ànábì Musa ti ó jà fún liberation. Àmọ́ liberation lọ́jọ́ òun tí àwọn àgbàdo ìṣòro yìí là tí ànábì Musa bá bẹ̀rẹ̀ pé ẹjẹ́ kọ́kọ́ fún yín ní àgbọ́yé ẹ wá tẹ̀lé mi káwá fún ọmọ ogun kábi jà fún liberation. Ọmọ ogun lè má fi jà fún liberation. Ṣé ti ń gbọ́? People support the force and people ideological support. Again, káyọ̀ gbọ́ gba ideology rẹ tó ń wí we must liberate ourselves and then wọ́n láwọn boys táwọn náà dúró aráàlú náà sì dúró tì wọ́n jàjà ṣe revolution liberation dẹ̀ sọ̀sẹ̀. Ṣé tí understand nǹkan tí màá yìí fẹ́ ṣe ẹni bá ní àròjinlẹ̀ ló máa mọ nǹkan tí máa yìí many people máa wo bẹ́ẹ̀ ni pé bóyá kò kàwé àbí pé kò mọ tó ń ṣe but if you can listen to him very well tẹ́ ẹ bá lè listen sí máa yìí dáadáa tẹ́ ẹ listen sínú ẹ̀ sí ọ̀rọ̀ máa yìí dáadáa ẹ mọ̀ pé máa yìí ó mọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ mọ̀ tó ń sọ ó dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ achieve pẹ̀lú gbogbo indoctrination tó ń ṣe yìí. Ṣé ti rí everything in this life is about mindset. Tí wọ́n bá ti lè poison mindset yín kí bàbá yín ọ̀ kí n sọ pé ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí jù tí wọ́n bá ti lè poison mind yín against ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí jù ẹni yẹn òun ló máa di ọ̀tá yín jù. Ọ̀rọ̀ mi ò yé yín ohun tí màá yín ṣe all what he's doing is only trying to poison people's mind against their heritage. Tó bá ti lè succeed láti indoctrinate mind yín láti poison mind yín against your heritage ẹ máa nífẹ̀ẹ́ nǹkan tó ń fẹ́ sọ yẹn ṣùgbọ́n ẹ máa wá kórìíra ìran yín ju bó ṣe yẹ kẹ́ kóra ẹ̀ lọ. Ọ̀rọ̀ mi ò yé yín ẹ máa padà kórìíra ìran yín ẹ máa kórìíra ẹ̀yà tẹ́ ti jáde wá torí pé irú indoctrination báyìí wọ́n fi máa ń jẹ́ kí èèyàn máa hate ara ẹ̀ ni. Olófin jẹ́ pé tọ́pọ̀lọpọ̀ yẹn tó bá ń gbórúkọ èṣù lẹ́ni ojú nǹkan dúdú ojú nǹkan tó bàjẹ́ ojú nǹkan tí ò dáná fi máa ń wò ó. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ kò rí bẹ́ẹ̀ ibi táwọn olóyìn nìkan nìyẹn. Wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀ tó ti rẹ̀ yìí. Wọ́n ò jẹ́ gbé ààrẹ ìlú. Lẹ́rẹ̀ wọ́n náà láti rí ọmọ wọn pa. Ọ̀rá padà wọ ààfin fúnyàwó náà ni. Ó sì dàgbà ní ẹnìkan kú mọ́ lọ́wọ́. Ó sá jáde. Ọwọ́ ń bọ̀ wá sí rí ọ̀nà lu wọn padà wọn ọmọ tó wọ́n bá wò àmọ́ ojú wo ti kú lára mi. Ọlọ́run pè pé ya Musa innani anallah. Ọlọ́run wá Musa. Mo ní ọ lò. Mo lò. Mo fẹ́ràn sí Fáráò ní. Lọ gba àwọn àbádé sọ̀rọ̀ yìí lálẹ́. Tọ́ba gbà wọn lẹ́tàn. Innani anallah. La ilaha illa ana fa'budni wa aqimus salata li dhikri. Wọ́n kírun gbàmí gbọ́. Máa sẹ̀mí. Mẹ̀tìlọ́ lábẹ́ẹ̀tì àwọn èèyàn rẹ̀ káàkiri olùbá máa ń sin tọ́fẹ́ máa ṣe. Irú náà wà ànábì Musa, òun náà ni ànábì tó ṣe kíni o, tó jíṣẹ́, tó sì lérò lẹ́yìn. Tó sì lọ́mọ ogun. Ẹgbẹ́ nìṣẹ́, ìyẹn ni pé revolution and guidance. Ànábì kejì ọba lòun wá jẹ́, ó wá protect guidance yẹn ni àti people ọba ló wá jẹ́. Bí ànábì Dáúdà Sùlẹ̀mánà. David nìyẹn, King David nìyẹn. Àwọn Bani Israel dé lórí tí ṣe tawhid
ìmọ̀ Ọlọ́run ló kan. ráhùn ààrẹ anybody kó bá wa tẹ̀ka lu fídíò yìí ẹ bá wa like ẹ bá wa share. Ànábì kẹta lẹ́tọ́ kó kẹjà fún liberation lásán. Bí Tọ́lùt ọkọ̀ gbà wọn aráàlú ẹ̀ lásán. Oyè. Jẹ́ ń gbọ́. Àwọn lànàbì kejì. Ìkẹta ni Mọ́lùkù ọba. Ṣùgbọ́n a lè sọ pé ẹlẹ́ẹ̀kẹrin òun náà ní ìtàn pé kì í ṣe kẹta náà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀bùṣẹ́ ẹ̀yin tẹ́ bá wà láì kì í ṣe. A lè sọ bẹ́ẹ̀ ni o tí ọba jẹ́ bẹ́ẹ̀ á gbé mọ́ ara alákọ̀ọ́kọ́ ẹni tí ń tọ́ ẹ̀sọ́ náà ẹni ẹ̀sọ́ tí ń sọ fún tọ́lọ̀ wéré o ànábì ni tọ́lọ̀ mú pè lánàbì ni o òun bẹ láàrin àwọn bàní sọ yìí là tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tọ́ ọsọ náà ń gba wọn sọ̀rọ̀ lọ́wọ́ àwọn kan sọ̀rọ̀ fáná bí àárín àwọn ni àmọ́ kì í ṣe leader kì í ṣe king. Ó níbi tí màá ń mọ̀rọ̀ lọ o ẹ máa farabalẹ̀ ẹ dákun ẹ farabalẹ̀. Àwọn tó lọ́mọ ogun kan fìyà jẹ wọ́n sí i lẹ́yìn Musa wọn kan àdánwò tó lágbára wọn lánàá bí ọlọ́tọ́ náà wọ́n mùjísà lọ́lọ́run lò fún Musa òun lọ́mọ ogun Musa tó tí ó jọ ọ̀pá lẹ́bàá tí ó dejò tí ó sọ fọlọ́ straight by tí ó sì gbà á lọ́lọ́run fi dìfìtì fún yàrá náà lọ́ba àjà ọmọ ogun tiẹ̀ nù ẹgbẹ́ mi sìn ṣùgbọ́n ànábì kejì òun lè sọ pé ọkàn bá wọn sọ̀rọ̀ ọlọ́wọ́ náà wọn létí ọ̀rọ̀ ọlọ́run òun kì í sọba oye kì í ṣe liberator lẹ́sẹ̀ bí Muharram oye nìsín wàdà bilmalik kì í sọba oye àmọ́ wá nàbí yulhuda òun bá wọn sọ̀rọ̀ ojú ọ̀nà ẹ̀sìnkẹ́ ẹ̀tì ẹlẹ́kẹ̀ẹ́. Èyí tí mò ń lọkọ́ ní lórí fídíò yìí. Wọ́n á lè lẹ̀kọ́ mọ́ alákọ̀ọ́kọ́ ẹ̀tọ́ ìpè láìbírẹ́tọ̀ ni wà láàyè. Gáìdà Musa ni láìbírẹ́tọ̀ àǹkiri o gáìdà. Tọ́lùt ni láìbírẹ́tọ̀ làṣán kìí ṣe gáìdà. Dáwùdù ni king tọ́ba lórí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣé Yusa ò kọ́ ni òun lànà bí ti ń bẹ láàrin wọn níjọ́ tí ìyà jẹ wọ́n wọ́n ń fìyà jẹ wọ́n wá ń bá wọ́n kó wọn lẹ́rú wọ́n gba dúkìá wọn kí ló dé tí gbogbo nǹkan ìfi ṣe wọ́n tó kó wọn ní leadership powerful leadership wọn ò lọ́ba. lọ́wọ́ lọ́ba àdébì ti bẹ láàrin wọn pé àdébì ti bẹ láàrin wa èyí wọn àfa lọ́dọ̀ wa níbí àmọ́ ànábì wọn ní ọjọ́ òun ànábì ibà asilámù amẹ́ríkà bá ní wọ́ ọba tí bàbá yẹn wọ́ ọba tí wọ́n gbà yẹn lẹ̀ ìyẹn ni pé ẹ ti ní ìdílé kí n tàbí tí wọ́n bá yẹn wọ́ ọkùnrin aṣẹ́ jagun torí ìdí ẹ̀ máa fi ṣe ọba tó bá fi máa jọba kéèyàn máa tẹ̀lé kéèyàn sì máa dìbẹ́ ẹ̀ kéèyàn sì ṣe tá àtijọ́ sẹ́yìn jagun wọn ni wọn máa nana alálùpọ̀ tó gbèsè yìí lọ kí ló dà ní jagun àwọn ni orí jìnnà ní di àárín náà wọ́n ti lé wa ń lé wàá bí náà yìí nà wọ́n lé wa ń bí àwọn ọmọ wa wọ́n lé wa ń bí ìyàwó wa bọ́lá sí ní ìyàwó ajá wọ́n wà láwọn kútu wa lẹ́nu wọ́n wà láwọn ní ẹja gbogbo wọn padà ilà kọ̀ọ̀lì yìí ló ń bẹ̀rẹ̀ àwọn díẹ̀ ni wọ́n padà. Wọ́n rí kwẹ́sì fún tí wọ́n ní ìdí lásìkò ní pé àwọn ní ìdí lídà. Ẹ má bínú. Kíní kan máa ń yà mí lẹ́nu, ó dẹ̀ máa ń jọ mí lójú fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá jẹ́ ọmọ Yorùbá. In fact, kí n sọ pé Africa generally. Gbogbo ọ̀rọ̀ tí màá yín sọ yìí àti gbogbo ìtàn tó wà nínú Bible àti tó wà nínú Quran táwọn kan wá padà repackage tán wá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé gbogbo story tí wọ́n sọ yìí ṣé ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí àbí bòmí àbí ayé ìbòmí ló ti ṣẹlẹ̀ àbí inú ọ̀run ló ti ṣẹlẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ nígbà tó ọ̀pọ̀lọpọ̀ agán sì ta sì kéré díẹ̀ àbí kí sọ pé gbà tí íńtánẹ́ẹ̀tì ò tí spread tó báyìí táà tí lórí ọ̀fẹ́ sí íńtánẹ́ẹ̀tì lọ títí ó dà pé ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ ń lérò wípé gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan tó máa ń dárúkọ nù Quran tó ń dárúkọ nù Bible yẹn a máa ń lérò pé
àwọn ìlú yẹn ò sínú ayé yìí mọ́ àbí wọn ò tẹ̀ sínú ayé yìí wọn fẹ̀kọ̀ tẹ́lẹ̀ pé inú ọ̀run náà wà torí ẹ̀ la fi ń wò pé torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ fi ń wò pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní báíbù o Ọlọ́run ló kọ fáwọn èèyàn nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ gbogbo àwọn ẹ̀tẹ́ dárúkọ ń sìn orúkọ àwọn èèyàn ni wọ́n táwọn náà ti gbénú ayé tá a wà yìí ohun tèmi rí àwọn ìtàn yìí sí àwọn ọ̀tọ̀ tó wà ní báíbù yìí tí mo rí mẹ́bí ṣe rí o it's just a way it's just a book for us to read or to study then ohun tó bá dá ń bẹ̀ nínú àwọn àṣìṣe táwọn kan ti ṣe ń gbà yẹn káwa má bàa ṣe bóyìnbó ṣe táwọn òyìnbó àwọn kí lórúkọ ẹ̀ àwọn aráàbù yẹn pàápàá ohun tó ń lo àwọn Quran yìí fún nìyẹn it's just a way to guide their life you know ká má bàa ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan táwọn kan ti ṣe ní kọjá sẹ́yìn ká má bàa ṣe àwọn àṣìṣe táwọn bàbá kan ti ṣe sẹ́yìn that is what all these books are for but our Africa torí pa ti rí pé some of these things ó mú owó wọlé you know are very lucrative ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n attach more importance that wọ́n attach mọ́ yẹn it's not as if pé bóyá torí pé ẹ fẹ́ jèrè ọkàn fún Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ṣe attach importance sí but because of the benefit they know they will get at the end of the day tó bá jẹ́ pé àwọn èèyàn máa rí owó gbà ní church tí àwọn èèyàn máa rówó gbà mọ́ṣáláṣí táwọn àfáà máa rí owó látara inú ẹ̀sìn tó ń ṣe ni ẹ má jẹ́ kí n tàn yín àwọn èèyàn ti fi ẹ̀sìn lẹ̀ ẹ jẹ́ kí ìjọba kọ́ dìde lónìí tẹ́lẹ̀ fẹ́ mọ̀ bóyá àwọn àfáà àwọn pásítọ̀ yìí lóòótọ́ ni wọ́n gbọ́ lọ́hùn gbọ́ ni wọ́n believe nínú religion tó ń ṣe ẹ jẹ́ kí ìjọba kan kó jáde lénìí kó wá sọ pé láti èní lọ wọn ò gbọ́dọ̀ dáwó kankan ní church kankan mọ́ kí ìjọba kankan kó jáde lénìí kó wá sọ pé nobody should contribute any money in any church again ẹ rí pé láàrin ọdún 5 ọdún 10 bóyá lè máa tún gbọ́ táwọn yẹn máa ṣe ẹ̀sìn kankan mọ́lẹ̀ Yorùbá ẹ gbà mo sọ fún yín bóyá náà yẹn máa tún padà ṣe ẹ̀sìn mọ́ but because ọ̀pọ̀lọpọ̀ ti rí àwọn religion yìí when you say you are a pastor automatically you are already entitled to many benefits you are entitled to many benefits ní Nàìjíríà tó wà lẹ́ni ni mo sọ yìí o you are entitled when you call yourself afa respect tó máa tẹ̀lé fún ẹ ọlá táwọn yẹn máa fún ẹ iyì táwọn yẹn máa fún ẹ ojú tó máa fi wá wò ẹ you will want to do it ká máa sọ pé owó tó tún wá ń jáde ń bẹ̀ so many of these people who claim to be afa sheikh mufti emir whatever tó ń pera wọn yìí tí ò bá ṣe pé wọ́n ní nǹkan tó ń jàǹfààní nínú ẹ̀sìn tá à ń sọ yìí ni many of them will not practice it again many of them will have left this religion because ó dàbí àwọn road safety àbí àwọn ọlọ́pàá ní Nàìjíríà ni I'm not talking in general I'm talking about many of them some of them ẹ rí pé ẹni òfin tí àwọn Nigerian police bá fi kalẹ̀ for example tí wọ́n sọ pé okay one way lélẹ́yìí àbí tí wọ́n sọ pé checkpoint lélẹ́yìí ẹ máa mójútó checkpoint yìí checkpoint tí wọ́n ní kẹ́ máa mójútó yẹn they are not really àwọn wà interested láti mójútó checkpoint yẹn láti máa control àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀ kò ṣe pé bẹ́ẹ̀ torí pé kọ́ lè máa check mọ́tò àbí láti máa check àwọn tó bá gbé ẹrù òfin àbí láti máa check èèyàn tó bá lẹ́bọ lẹ́rù ní mọ́tò ẹ̀ náà ṣe wà ní sport yẹn many of them are really interested because wọ́n mọ̀ pé táwọn bá ti wà náà sport yẹn there is something they will get at the end of the day wọ́n mọ̀ pé àwọn máa rí àwọn rìbá kọ̀ọ̀kan gbà ní àwọn sport yẹn that is why many of them are interested in staying at that sport that is why many of them are interested in doing traffic control. Tí ìjọba bá fi lè fòfin dé wípé anybody tó bá tún gba owó rìbá lọ́wọ́ aráàlú lọ́wọ́ onímọ́tò pé ìdájọ́ báyìí náà wọ́n máa ṣe fún many of those police or last man they will not want to do that work again. Iṣẹ́ èèyàn ní wọ́n ṣe mọ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn pásítọ̀ àtàwọn àfáà wọn ṣe nílẹ̀ Yorùbá. Ìjọ tí ìjọba fi lè fi òfin dé wípé
any pastor, any àfà kò gbọ́dọ̀ gba ọrẹ, kò gbọ́dọ̀ gba ìdámẹ́wàá mọ́ ní church. Ìjọ yẹn lè máa mọ̀ wípé kò sí anybody tó ń sin Ọlọ́run, everybody ń sin àpò ẹni, including those very popular one among them, including àwọn tẹ́ rò pé bàbá wa ní Olúwa leléyìí, ìyá wa ní Olúwa leléyìí. Many of them are doing it because they stand to benefit something. Many of them are not doing it really because wọ́n believe pé wọ́n fẹ́ lọ sọ́run. Many of them know that if ayé ìlà máa kọ́kọ́ ṣe, ayé ìlà máa kọ́kọ́ jẹ ká tó lọ jẹ ọ̀run. But àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn wọn tí wọ́n ti ẹlòmíì gan ìbẹ̀rù náà ni àwọn pásítọ̀ mi máa kó sí lọ́kàn, just because ó mọ̀ pé tó bá sí nǹkan tó máa bà ẹ́ lẹ́rù, because ó mọ̀ pé tó bá ti ṣe báyìí ló máa padà ṣẹlẹ̀ sí ẹ, tó bá ti sọ oye owó báyìí, wọ́n máa sọ fẹ́ lómi pé tí máa lọ sí àwọn program tó máa sọ pé tọwọ́ bá kú ẹ yẹn, eye tó bá ká mọ́ ẹ lápò yẹn ò gbọ́dọ̀ yọ eyín kankan lẹ́ ń bẹ̀, tó bá fi lè dá owó, tó bá fi lè yọ anything lẹ́ ń bẹ̀, wọn ò tiẹ̀ fẹ́ kí ẹ̀ bóyá transport tó fi wá sí church wà ń bẹ̀. Èyí tó bá ká mọ́ ẹ lápò ní kó jáde, gbogbo èyí tó bá kó wá wo nǹkan tọ́lọ́run mi máa ṣe láàrin ọjọ́ mẹ́ta fún ọ, irọ́ dẹ̀ ló wà ń bẹ̀. Telling people lies just to get something from them. Wà máa gbọ́, wo tó bá fẹ́, mo fẹ́ kó join pè mí wò, mo fẹ́ kó join pè mí wò, tọwọ́ ìbàpò, mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ó yẹ tọwọ́ ìbàpò, owó tó tóbi jù náà pò ẹ, ó yẹ yọ jáde, strategy ni gbogbo ẹ̀. Ìjọ tí gbogbo tó fi bá fi lè dé tó bá sọ pé gbogbo ẹ̀yin ẹ̀yin pásítọ̀ o, àfà o, wòlíì o, gbọ́dọ̀ gba owó kankan lọ́wọ́ ọmọ ìjọ mọ́. Ìjọ ìlànà mọ̀ pé kò sẹ́nibọ̀dì tó ń sin Ọlọ́run Nàìjíríà, àpò oníkálùkù ń sìn. Meanwhile, ohun tí wọ́n ń ṣe yẹn, torí pé nísìnyí pé àwọn kan tí wọ́n ń tú àṣírí wọn, wọ́n ń try àti repackage ọ̀nà ajé wọn, wọ́n rí pé bọ́wọ́n ṣe ń dí bíbá yìí náà èèyàn tún bá wọn ṣíbòmí kalẹ̀, wọ́n wá try àti up game wọn láti máa defend religion wọn. Oní gbogbo ilé tí máa ń ṣe, ilé tí Mufti wọ́n ń ṣe yìí, ó ń ṣe torí ìdínkọ́, torí ọ̀la ló fi ń ṣe. Àwọn tí òye ò bá yé, àwọn tí ò bá understand, àwọn tó yí bá wọ́n mọ̀ pé nǹkan tí máa yín plan àti ṣe yìí, ohun tí máa yín plan àti ṣe yìí, indoctrination náà ń pè é. Indoctrination náà ń pè é. Nígbà tó bá ti indoctrinate yín, tó bá ti gbin àwọn nǹkan sí yín lọ́kàn, tó bá yá àwọn nǹkan yẹn ló máa gbinlẹ̀ sí yín lọ́kàn. Many of the beliefs tọ́pọ̀lọpọ̀ wọ́n ní láti kékeré ló sì wà lọ́kàn wá di sin yìí, because it is always very easy. Ẹni tí ẹ bá ti lẹ̀ láti kékeré kó tó kúrò lọ́kàn èèyàn, ó máa ń pẹ́, ẹni tó máa gbà kúrò lọ́kàn èèyàn ni á múra. So that is the work of indoctrination tí màá ń ṣe, and what he is doing is building an army of jihadists. Ohun tí Mufti ń ṣe yìí, òun fúnra rẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. He's only trying to build an army of jihadists. Tó jẹ́ pé tó bá máa dọ́jọ́ ọ̀la, tó bóyá in another 5 years ni o, bóyá in another 10 years ni o, those people will have been indoctrinated to the extent that anything tí irú wọn ìbá ti sọ pé kàn ṣe, they are ready to do it. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ sínú kíní wọn ká tó round up lálẹ́ yìí. Challenges. Granamẹ́tẹ̀ẹ̀ta àwọn wọ́n dákọ̀ liberator Musa ní Kaidan. Musa wa kana rasulan wa kana muhariran. Kana rasulan ẹni a fi ìmọ̀nàrán wa kana muhariran. Ó sì jẹ́ tó wá liberate wọn tó wá gbà wọn. Sorry, ibi táwọn lélẹ̀. Lẹ́lẹ̀ káàró jẹrẹ. Ṣé inú bá mi yìí? So kẹ́ẹ̀bọ̀ tó jẹ́ Christian kó o tó gbé system ti ẹ̀ dé. Àti Mùsùlùmí tó ń gbèsè rí àbọ̀ àti tẹ́mọ́pẹ̀ ní Sultan àbí Emir. Òṣèlú tí a ní ọmọ pè bẹ́ẹ̀, òṣèlú tàwa, tẹ́lú òṣèlú tàwa, ẹ̀yàtọ̀ sí òṣèlú ẹlẹ́bọ. Ṣé ń gbọ́rọ̀? Òṣèlú Christian. Ṣé ń gbọ́rọ̀? Òṣèlú Christian olóde president senator. Kí ni Mufti mean by pé
òṣèlú títí wọn náà ń pè ní sultan, náà ń pè ní emir. Òṣèlú àwọn ẹlẹ́bọ náà ń pè ní ọba, òṣèlú náà ń pè ní babawo. What does that mean? Nílẹ̀ Yorùbá for that matter. What are you trying to do? What are you trying to say? Òṣèlú tí ṣé òṣèlú tẹ́ ń sọ yẹn ṣé ilẹ̀ Yorùbá náà ti ń practice emir bí àmíà tẹ́lẹ̀ ni? Ṣé ilẹ̀ Yorùbá ló ní emir ni? Ṣé bí Saudi àti àwọn ìlú Arab náà ti ń lo emir? Why are you trying to bring emir into our own system of governance? Báwo ni ọ̀rọ̀ religion ṣe papọ̀ mọ́ politics? Governor, councillor, olóòlà àwọn táàmù yẹn. Ṣé ń gbọ́? Òṣèlú tàwa olórí sultan, amir, khalifa, ó ti ní ṣe kọ́ọ̀dí, ṣe máa pè ní àlìkàlí. All those things are not in Yoruba land. They are for other country. They are for other Islamic countries. Kò ń ṣe fún ilẹ̀ Yorùbá. Kò ń ṣe fún ilẹ̀ Yorùbá. Mufti Iwo, stop misleading the people. Wọ́n ṣe lẹ̀ wa, èwo bomi ni. Oyè tó ń jẹ́lẹ̀ wa, oyè tó ń jẹ́lẹ̀ bomi ó yàtọ̀ síra wọn. Títí di èní, lànà àwọn ìlú tó jẹ́ pé wọn kì í pe gọ́vnà wọn ní gọ́vnà. Mayor wọ́n máa ń pe gọ́vnà wọn. Àwọn pè wọn ní gọ́vnà lọ́dọ̀ tiwa. And all those things are happening because àwọn tó colonize wa là ń follow system wọn. So if you want to be bringing that ideology sílẹ̀ Yorùbá again, ó mean pé you are trying to recolonize Yoruba land with Arab culture. That is what it means. You are only trying to recolonize us out of true religion. That's what it means. So on try sọ pé because ó mọ̀ pé British tó colonize wa Christian ni wọ́n, and it also wants them. Àwọn ó fẹ́ káwọn Arab náà káwọn náà ní upper hand nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà pàápàá in the entirety. Because òyìnbó tó colonize wa Christian ni wọ́n, sí Christian náà kọ́ mú wá. So that is why tó fi jẹ́ gbogbo nǹkan tá à ń lè ní gbogbo system táwọn British ń lò, bó ṣe ní president làwọn náà ní president, bó ṣe lo governor làwọn náà lo governor. And that is what it is. We cannot know. You see, college must prefer introduce the emir sílẹ̀ Yorùbá. It's not in our system. Tẹ́ bá mọ̀ pé ẹ ti fẹ́ Islamize Nigeria ní kẹ́ sọ fún wa. And if not that some people are behind this man, I mean, ó yẹ kí irú máa máa sọ tó ń sọ yìí, kọ́ ọ̀yàn má dẹ̀ rí kankan sọ sí, kọ́ má rí kankan ṣe sí. Because this is, stylishly, this man is trying to make sure that anybody tó bá máa jẹ ọba nílẹ̀ Yorùbá, because ọba yẹn is the most respected position nílẹ̀ Yorùbá, and they want to make sure that through Islam, anybody who wants to become a king must be a Muslim. If you're not a Muslim, you will not become a king in Yoruba land again. That is what they are planning. That whatever when to need Muslim as king in all Yoruba land. Kila wan so. Oh, they have succeeded in Islamizing Nigeria. Tàwa ni ó ní gbogbo àwọn táàmù báwọn fún ìdarí òṣèlú ẹlẹ́bọ òun ló ní òòṣà bàbá òòṣà. This man òòṣà kan hate anything tó bá ti jẹ́ mọ́ tradition Yorùbá. Mufti Iwo ṣá hate ẹ̀ ṣá dislike ẹ̀. He doesn't want to hear anything that has to do with Yoruba tradition or culture. Àwọn ẹlẹ́bọ àfẹ́ ni pé ẹbọ wá jẹ́ nǹkan búburú. Ṣẹbọ jẹ́ nǹkan tó burú ni. Kí ni àwọn èèyàn fi ń ṣẹbọ? Kí ló fà táwọn èèyàn fi máa ń rúbọ? Ṣé ẹ̀yin fúnra yín tẹ́ jẹ́ Muslim ṣé kì í rúbọ ni? Ṣé kì í ṣe sàárà ni? Ṣé kì í pa ẹran léyà ni? Ẹran léyà tẹ̀ ń pa ṣé kò ṣẹbọ ni? Sàárà tẹ̀ ń ṣe kò ṣe pé fi ṣe ìrúbọ ni now? You are making sacrifice for anything you want to get. Àwọn kọ́kọ́ wà tẹ́ pé if you want to do them, you want to achieve them, and they are not coming easily, they will ask you to do some certain sacrifice, some certain rituals. Tá bá sọ̀rọ̀ ritual kò mí pé èèyàn ń ṣe nǹkan aburú.
You are trying to appease the gods of the land. But the way tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wo Nollywood láyé ìgbà yẹn àti títí nìsín, ojú láti máa wo Nollywood ní lójú ẹ̀ lọ́wọ́lọ́pọ̀ fi ń wo reality. Meanwhile, many of the things tẹ́ ń wò ní film ṣé gbogbo ẹ̀ ló lẹ́ padà rí reality. How many of you lẹ ti rí pé wọ́n ṣe fíìmù o lè àwọn kan wá lọ jalè o, wọ́n wá gbé owó nìkan, wọ́n ṣe wọ́n sá lọ wọ́n ṣe wá débi kan wá mú owó yẹn, wọ́n wá gbé wọ́n wá jù sórí kejì fence, wọ́n wá ṣùpẹ́ ẹnìkan wà níbi tọ́jú owó yẹn sí, ẹni yẹn yàgbẹ́ lọ́wọ́, bó ṣe wá yàgbẹ́ tán bó ṣe yàgbẹ́ báàgì kan dún lẹ́gbẹ̀ẹ́ ni gbàm, bó ṣe dún lẹ́gbẹ̀ẹ́ gbàm ó kàn ṣí báàgì ó kàn rí pé owó ni ó dẹ̀ gbé. How many of you have encountered such thing in reality? Gbogbo ẹni tẹ́ ń wò mí àbí kò ṣara Nollywood story ni, ara àwọn fíìmù tá a wò dàgbà nìyẹn, tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ a máa ní mindset pé ó jẹ́ kọ́kọ́ ọmọ believe pé àwọn orí kan wà tí yẹn máa ń rí gbà without working. ẹlòmíà máa ní lọ́kàn nígbà tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹlòmíà máa ní lọ́kàn pé kí n tiẹ̀ máa rìn lọ títì kí n tiẹ̀ rí owó he àbí kí n tiẹ̀ máa rìn lọ kí n kàn rí báàgì owó kan kí n kàn rí owó yẹn kó jẹ́ bí 20 million nígbà yẹn. That's why many of us think like that. But ṣe máa rò tẹ́lẹ̀ nìyẹn, because that is what Nollywood has implanted into many of us, making us believe that you can just be walking and you just see a bag of money on the road. How many of those stories are really real in the reality? The same way, don't forget many of it is not connected as tradition Yoruba. They are not real. Many of them are just, àròkọ, just imagination. Kí ọkàn máa ṣe báyìí, kókò máa ṣe báyìí, kí nǹkan báyìí kàn wá ṣẹlẹ̀ sí, lẹ́yìn tí nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí, kó tún wá máa ṣe báyìí, kí nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí. That is how many scripts are written in Nollywood movies. Except àwọn mi tó jẹ́ pé traditional movie àbí àwọn tó jẹ́ real life story. Even those ones tó jẹ́ real life story gan, wọ́n tún máa ń ṣe àfikún dáadáa àtẹlẹ tí o, because let me tell you one fact, I am a producer myself. Èmi tí mo sọ̀rọ̀ yìí, I am a movie producer. Àsìkò ọ̀rọ̀ tí tó ni. Now, tá a bá kọ story, tó bá fẹ́ kí movie ẹ̀ tà, go and ask any actor. Tó bá fẹ́ kí movie ẹ̀ tà, tó bá fẹ́ kọ life story, tó bá fi irọ́ díẹ̀ kún, movie yẹn ò ní tà. Ẹni kan wọ́n já mi, àwọn actors kan já mi. If you are a script writer, if you are an actor, you want to write a story, you want to sell a film, ó wá fẹ́ kọ real life story. Pé wọ́n sọ pé film yìí o is based on real life events àbí real life history ní nǹkan tó film yìí dálé lórí. Tẹ́ ẹ̀ bá fi àwọn irọ́ díẹ̀díẹ̀ kún, àwọn imagination díẹ̀díẹ̀ kún, àwọn àròkọ díẹ̀díẹ̀ tó bá fi kún, film yẹn movie yẹn ò ní tà. Òótọ́ tó wà níbẹ̀ nìyẹn. So many of the stories that many of us watch when we were young, that make us hate our heritage, that make us dislike our tradition and believe more. Many of you always watch in movies that some people will have problem. Some families will have problem. Some families will have problem. And when they have problem, they will take that problem to a pastor. Or they will take that problem to an afar. And after meeting that afar, or after the afar, or the pastor pray for that person, the problem will be solved. Many of those things in the reality, are they the same? In the real life, just for you to know, many of those things stand so, àbí tí wọ́n sọ, àbí táwọn people in sọ, irọ́ ló pọ̀ jù ńbẹ̀. But it takes a better understanding láti understand what I'm sọ yìí. Ó máa tún take self decision nígbà mi láti or self research. Kí olúkálùkù lọ ṣe research nípa àwọn kan tó believe. Many people today believe in this religion we practice because that is what we met our fathers doing. Ohun tá bá lọ́wọ́ bàbá wa ni, ìlànà tá bá lọ́wọ́ wọn ìyá wa ni. Many of us cannot even go and sit down and say, what is my purpose of doing this thing? Ẹlòmíràn ní ìdí tóun fi lọ sí church àbí tóun fi sin Ọlọ́run ni pé tóun bá kú tán kóun lè lọ sọ́run. If you ask an average Nigerian why they go to church or why they worship God, then you ask yourself, àwọn ìlú kan wà láyé yìí tó jẹ́ pé wọn gbàgbọ́ pé Ọlọ́run ti ẹ̀ wà rárá.
are you telling us that táwọn èèyàn náà bá kú tán àwọn èèyàn náà tó bá yẹ pé wọ́n lọ sọ́run lóòótọ́ tó yẹ pé ọ̀run kan wà táwọn èèyàn máa ń lọ are you telling us that àwọn èèyàn yẹn tó bá kú tán wọ́n ní lọ sọ́dọ̀ Ọlọ́run ṣe bọ́lọ̀ ló dá gbogbo wa tẹ́ bá sọ bọ́lọ̀ ló dá wa ṣe bọ́lọ̀ ló dá gbogbo wa so are you telling me that torí pé àwọn yẹn culture wọn ò teach wọn pé Ọlọ́run kan wà Ọlọ́run ló ń pèsè fún wọn we have many rich people in the world today tó yẹ pé they don't even believe in the existence of God they believe more in science than God so if you're saying that such people tó bá ti kú tán wọn ní lọ sọ́dọ̀ Ọlọ́run hellfire no lọ are you telling us that a whole country because àwọn ìlú kan wà tó yẹ pé they believe in their tradition so are you telling us that those people in their numbers tó jẹ́ pé some of those countries tá à ń sọ igan àwọn náà pọ̀ jù láyé if you're talking about Indians talking about China àwọn náà pọ̀ jù láyé so and many of them they don't even believe in Christianity they don't believe in Islam so are you telling us that a number àwọn tó wà lù yẹn all of them they are going to hell because wọn gbàgbọ́ pé Ọlọ́run wà so religion is just a way to me definition of religion is just a way pé follow these rules if you don't want to have problem in life because mo dá àwọn ìwúlò kankan wà nínú religion ó wà nínú Islam ó wà nínú Christianity I'm not disputing that some of the things tó wà ń bẹ̀ ni pé but the problem ta ní Africa ni pé we always judge ourselves based on other people's laws we misjudge ourselves law tí wọ́n ń lò ní Saudi Arabia yàtọ̀ sí law tó ń lò ní America law tí wọ́n ń lò ní America yàtọ̀ sí tó ń lò ní Germany law tó ń lò ní Germany yàtọ̀ sí tó ń lò ní Italy so if Italians will not judge their citizen they will not judge they will not judge their citizen based on the law tí wọ́n lò because many of the laws tó wà ní Bible tó wà ní Quran tẹ́ fi máa judge ara yín lẹ̀ Yorùbá lẹ́ni many of those laws are not our laws they are not your laws. It's just a law you bring, you gain out of religion. If you want to control lifestyle, nílẹ̀ Yorùbá or kí sọ pé Nigeria lẹ́ni, we have our own laws. Now, some of you may not really understand or like what I'm saying, but the truth will always remain the same. Now, ní Nigeria lẹ́ni, òfin ò sọ pé kíyàn má mu ọtí. Provided you are drinking it, they will tell you drink responsibly in Nigeria. Well, one, so pé kó má mu ọtí, wọ́n lè ní kó má fa igbó, wọ́n ní kó má mu sìgá. But òfin yẹn tó bá dé ìlú bòmíì, òfin ìlú bòmíì sọ pé ó lè sọ pé ò gbọdọ̀ mu ọtí. Tó bá wá dé ìlú yẹn, they judge you in that country. Okay, fún àpẹẹrẹ ní Nigeria, òfin fàyè gbà pé kí ọkùnrin kó fẹ́ obìnrin. Ṣùgbọ́n òfin ò fàyè gbà pé kí ọkùnrin fẹ́ ọkùnrin. Mi rò bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yé yín. Ara òfin tó wà nílẹ̀ Nàìjíríà nìyẹn. Mo sọ pé every country around the world ló ní òfin títí wọn. And people are judged in that country by that law. They will not come and judge you. Oh, lè wá nú ìlú America ń sìn. Kọ́ wá sọ pé òfin ìlú Saudi Arabia lè fi máa judge ẹ. Even if you are a citizen of Saudi Arabia and you are in America, they cannot judge you with the law. Tí wọ́n lò ní Saudi Arabia kọ́ wá fi máa judge ẹ ní America. It's not possible. So how do you want to be judging yourself with the laws tí wọ́n lò ní Saudi Arabia nílẹ̀ Yorùbá? I don't know if somebody is getting what I'm saying. Báwo lè ṣe máa fẹ́ sọ pé òfin tó ń lò nílùú onílùú lẹ́yìn fẹ́ fi máa judge ara yín nílùú ti yín lẹ́yìn fi máa condemn àwọn èèyàn yín nílùú ti yín torí pé wọ́n ṣẹ̀sìn. Religion is different. Culture is different. Politics is different. And we have to treat them like that. Tá a bá ti mix gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, problem la máa ní. And that is the main cause or main problem tí Mufti Iwo ní. He doesn't even know the difference between tradition and culture and and religion. He doesn't know the difference. That's why Mama Mu Ori Taye Pakomo Kende. You always want to have emir, amir, sultan in Yoruba land. Ṣé wọ́n gbà kí ṣé ẹ̀yin gbọ́ pé nínú gbogbo paramilitary àbí gbogbo oyè tó ní UK
kọ́ wá sọ pé wọ́n ní emir ń bẹ̀. Is that possible? Ṣé wọ́n gbà kan máa ṣe ó dáa ṣé nílẹ̀ Saudi Arabia ṣé wọ́n ní anybody tó ń pè ní ọ̀túnba ń bẹ̀? Do we have any chieftaincy title tó ń jẹ́ ọ̀túnba nílẹ̀ Saudi Arabia tó jẹ́ ọmọ ìlú tọ̀hún? So if we cannot have ọ̀túnba in Saudi Arabia, we cannot have Osioba in Saudi Arabia. Tá a bá ti lè nírú àwọn oyè ìtàn ní oyè yẹn níbẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa impose, ẹ gbọ́dọ̀ fẹ́ máa impose oyè tọ̀hún lé wa lórí níbí báyìí. And á wù mí táwọn olórí wa, àwọn ọba wa, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá rí sí ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní kékeré báyìí láti ń pẹ̀ka àrókò, ó pẹ́ ta ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kékeré láti ń pẹ̀ka àrókò tó bá já tán agbá òní ka mọ́. Tẹ́ ẹ̀ bá sì tẹ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, tó bá ti yá èmi sọ fún yín, whether you are a Christian, whether you are oníṣẹ̀ṣe, tó bá ti yá, if you are not a Muslim, you will not be qualified to be a king in Yoruba land again. Pẹ̀lú agenda táwọn Arabi ní, and I'm telling you for free. Tẹ́ ẹ̀ bá kíyèsára kẹ́ ẹ̀ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ irú àwọn tó ń sọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ Mufti Iwo yìí àti bóyá ọba Olúwo náà, tẹ́ ẹ̀ bá ti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn, tó bá ti yá ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá ti ń ṣe Mùsùlùmí, mo ń sọ, it's not a bad thing for you to become a Muslim. But why will anybody tell you that if you're not practicing a religion, you will not be entitled to your family inheritance, to your family heritage, just because you are not a Muslim? Mo dalẹ́mẹ̀ lálẹ́ yìí, kọ́lọ́n bá kó má jẹ́ kí a fi lè ṣe àsọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ a jọ ṣètò lálẹ́ yìí, mo kí wa ní ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ bá wa like, ẹ̀yin tẹ́ bá wa share program, ẹ ṣé mo dúpẹ́. Kó tó dìgbà tí a ó tún máa padà ríra, ilé onílé gbogbo wa, ọ̀nà onínà wa, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ lójú tèmi, lójú ẹ̀mí mi kò ní bàjẹ́, lẹ́yìn mi náà kò tún ní bàjẹ́. Eléyìí tá a bá lè ṣe láti pé kí ilẹ̀, láti máa fi enlighten àwọn èèyàn wa, láti máa fi ṣí àwọn èèyàn wa lójú wípé agenda táwọn Arabi ní ó hàn gedegbe. Agenda náà dẹ̀ ni pé wọ́n fẹ́ Islamize ilẹ̀ Yorùbá ni, wọ́n fẹ́ recolonize ilẹ̀ Yorùbá ni. So the earlier the better for our kings, our leaders in Yoruba land to act. Ẹ̀yin lẹ sọ pé kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tó apá òní ka. Mo wí tèmi o, ó dáa. Kó tó dìgbà tá a tún lórí ọ̀fẹ́ àti pàdé, orúkọ tèmi ò tí yí padà, Yorùbá Space náà mo ń jẹ́. Kọ́lọ́run ọba kó má kó àtúnlé wa, mo kí wa pé ó dàbọ̀.